Ìyá Ìjẹ̀bú parọ́. Ó pa irọ́ mi rẹ̀ ń tó parọ́ tó Ìyá Ìjẹ̀bú. Lájọ́ tí mo ti mọ̀ Ìyá Ìjẹ̀bú. Ó parọ́ kú, ó dẹ̀ kanra. Ó kanra jù mí rírun tiẹ̀ rí. Gbọ̀ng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 bọ̀
ní wà o. Ó burú jáì. Má gbalẹ̀ lọ́wọ́ rẹ̀ o. Ṣé kó bá ní mo fọ́ má gbalẹ̀ lọ́wọ́ rẹ̀ ṣí kò ṣèwé kó sọ fún Ìyá Ìjẹ̀bú o ṣí kò sáìnì mi fọ̀wé ní ṣé wèrè. Mi tẹ̀lé ìgbàlẹ̀ níwọ̀ ìhun ìyá họ́ mi lọ́bẹ̀. Just saying. Ó lè gba ilé rẹ̀ dà o. Ìyá Ìjẹ̀bú yá wèrè. Ó ní wèrè o. Ṣó jíjẹ́ mi jẹ́ sí nǹkan. Ṣó mo fọ Ìyá Ìjẹ̀bú ń wọkọ̀? Ó ń wọkọ̀ o. Ó ń wọkọ̀. Pẹ̀lú ọjọ́ orí ẹ̀yìn. Ó wọkọ̀. Òun ló mi máa ṣe lálá kí o. Ló fẹ́ fẹ́ wèrè. Má sọ pé mi sọ̀rọ̀ o. Ṣé kò ṣẹ́nu rẹ̀ wá ìgbé o? Ṣẹ́nu rẹ̀ mẹ́rẹ́ o. Kó bá jẹ́ pé wọ́n fẹ́ mi rè sọ̀rọ̀ ẹ̀. Ṣó mọ́ wa ogúnrò máa kó wa bá mi nílé o. Mi ní fọkàn kan mi gbọ́n kọ̀ọ̀kan.